Oruko mi ni Idris Ayinde Balogun. Mo je omo bibi Aliwo and mo je omo gogo fun baba wa Oba Isola Dr. Lekan Balogun Ali Okumade tu. Baba je eyan kan to ye pe won relate mo everyone, either you are citizen of Ibadan or you are not. Baba relate mo anybody, won mo anybody gege bi omo, brothers, cousin, won ja baba ko yan mo ra gan. So he's a very nice person. Mo ti ro yan laye to nice to ma gbe problem te o ma gbe elitu o de ma gbe teni to ba wa iranlowo wa fun o de ma gbe soke o de ma ko solve problem eni to ba wa before ko to solve te. So aba je eyan kan to da ni laye to pe mo te gba ti mo ti wa ni laye o mo ti re to da to baba yi ni odo ti temi because gbogbo won every time te yo ba sun kun lo sodo e lo ma rerin. So baba je eyan kan to nice gan da gan gan. Okay, so n ko ti mi le gbagbe na ni ore te bi ba n payan te o ba lo sodo baba o le ma fun e lowo to ma fi jeyan instantly o ti ma kokko fun e lowo to ma fi jeun sinu e na. So imi na de le mo ko kini e nigba ti mo gbe lodo won mo ti wa lodo baba lati 2018 mo ti wa lodo won ko to di last year temi gogo dagbe funra mi. So iwon ba a little time ti mo lo pelu baba mo ko ogbon wi pe ile aye yi ke o ma se ore even to ba to ti ni lati se ore ti o ni capacity lati se ore fun eni keji gbianju nkan ti won na fe je ejo share baba ko mi pe ke o ma ounje gogan ohun ni o da ke o ma fi te ba ro mo la keji ti o n suffer fun nkan teyan de ni ke o share teyan ba ti fe fun gan teyan fe fun ni gbogbo e abi teyan fe fona ke o kan ti e share fun ko ni ko te oko ki 24 hours ojo yen ko oko ninu e ni e na fi dun. So e ko ti mo ko lara won ni ke o se ore adura yin fun olojo to adura mi fun daddy no ni pe gbogbo ilekun rere to wa ni orun kọlọrun baba mi si sile bye ko de ma ko ma fi aje won gbogbo ise rere ti won ti se ninu aye ko je kan de alidan na gbogbo awon ori ti won ti gbedide atori ti o ti tara won dide ateyi ti o ti tara won jeyan le aye ki ori won na ko ma sadura fun won ki ona ma se dimo won ki gbogbo nkan ti won ba n je ni ajule orun o na ni ko ma ba won je kon ma se ba won je nkan ti ko to si eto oku lati je ki won de ma fi wa sile ki eyin won da ki gbogbo awon ton fi sile na ki won inu won ma dun bi awon angeli kan wa to ma fun yan ni message ki inu won ma dun pe awon ta won fi sile won se daada iyawo ta won fi sile o se daada ile ta won fi sile na ko tun baje because ti ile ba wa ti actor be ba ti ku ile awon opolopo ile be ma baje mi wa gbadura pe ti baba se finu ile ile to ra won ni actor nu ile ka inu ile ma se baje to wa ton ma se ri awon access to won yoku ni ki inu won ma dun kon de ma sadura fa omo ton fi sile ki eyin won o da keyin won sun won ka ma se akufa ki iru ele ko ma tun sele ni ile wa mo orere ni kọlọrun baba wa se leyin ti baba ti lo ki iku baba koko gbogbo adarada o se inu idile koko lo.